Oya akọrin àdúrà ká bẹ̀rẹ̀ iṣẹ́ láàárọ̀ yìí. Good morning, Jesus. Good morning, Lord. Sórí o pé mo ní okọrin àdúrà ń kọ good morning. Èmi tí mo jẹ́ ìyá ìgò sókí mi láàárọ̀ yìí. Ṣé mo ṣe bọ́ta aṣọ ní yàdúrà good morning? Ẹ́ tó bá ti fẹ́ ṣe kọ́tọ́kọ́tọ́ ló máa bẹ̀rẹ̀ òyìnbó. Good morning. Kọrin mi fún wa ká gbàdúrà láàárọ̀ yìí. Lókòtòkòtò. I will enter his court with thanksgiving. Ibo lo fe lo la re lo enter ibo lo lo ki lo se Maria. Enter enter ina ni. Eh? Mo ki lo fun o. Mo ki lo fun ani ko korin gidi. Ka fi se money devotion. Ah ah. Segun ma. Iwo korin gidi jare o da pori ori Maria ni bi kan to duro si laaro yi. Omo ni deshe omo. Yes ma. O ya ja gbadura. Dide togun togun. Dide o. Dide tija tija. Dide o. Dide ninu agbara. Dide o. Dide Olorun mi ko wa si owo fokan mi. Dide o. E togun togun. Dide o. Dide tija tija. Dide ninu agbara. Dide Olorun mi ko wa si. Baba ni agbara je Jesu Olorun emi mimo adupe lowo yin fa abori fo ogo yin fa latebukun wa Oluwa dupe Jesu gba yin wa Olorun oba iyanu gba yin wa gbanigbani gba yin wa awa fi Maria le yin lowo gbogbo ohun to je ko ma wa kotokota ko ma se jagini jago ko ma se jagini jago iwo le ba wa gbo iwa buruku na lowo re Olorun e ba wa gba kuro loruko Jesu ko le so ami ka ti won omo po ni wa jagini jagan Olorun oba isanu eni gbogbo nkan ta ba gbele yin lowo ko ni san de popo fe fo Olorun ma je kaye re baje ma je kaye bo aje Olorun ma je kokunrin ba ti eje gbogbo bo se nte lawon okunrin to enter the place to fi ko e place Olorun e ba mi gba lowo Jesu Christ adupe awa fi segun le yin lowo segun na Oluwa afile yin lowo ejo osori re amen Oluwa oruko ejo ko ro mi iye egbe kale o lo ibe ni se ku ti baba gbo eto e iye loyu re o gbe kale fun mi baba ma ni grammar ra to pa aso mi ya ti di ko gbo abi wa so no bi mo Baje ka ye baje bi ti ye. Baje ki segun ko rin ajo bi ti ye. Oluwa ba wa segun na. Elini lo wa je pe ohun lo fun wa lowo je. Olorun ba mi. E ba je ki bi pa. E ma to si so. Mo gbe lojo si ona go to stage. O bu awa agbalagba. Aye wa bere si bu lori Instagram ati bo na tin bu e Facebook ma. Facebook ati bo Twitter. Gbogbo mi kibi to ba ti. As if I say, cut this thing.